mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbà. Gbogbo ẹni tó bá wò mí àti ẹni tó bá padà wò mí. Mo ṣe àbọ̀rú àbọ̀yè àbọ̀ ṣíṣe fún gbogbo wa pátápátá. Ẹ jọ̀ọ́ mo bẹ̀ wá, mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ sí show tí mo kọ́kọ́ ń ṣe tó fi disappear. Ẹ jọ̀ọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá join, ẹ jọ̀ọ́ ẹ máa bá wa show love and like. Ẹ máa bá wa show love and like. Mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ sí eléyìí tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ tó fi disappear. Ẹ jọ̀ọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá wọlé, ẹ máa bá wa show love and like. Ẹ jọ̀ọ́ ẹ máa bá wa show love and like abẹ̀yìn ní orúkọ Olódùmarè. So ẹ rí pé mo title fídíò yìí ní bàbá wa Ìgbòho Òòṣà, Ọláyọmí Kóìkí àti gbogbo àwa Yorùbá Nation agitators. Kò mí pé ẹni tó ń sọ̀rọ̀ àtẹni tí ò sọ̀rọ̀, gbogbo ẹnikẹ́ni tí ó wù láti gba òmìnira, ẹ ṣé ẹ̀yin tẹ́ bá mi show love and like. Gbogbo wa pátápátá ni agitator, bọ̀ kì í ṣe gbogbo wa la ní boldness láti jáde síta. So lórí ọ̀rọ̀ bàbá Ìgbòho, gbogbo wa la rí nǹkan tí BBC gbé àti Punch wípé àwọn ará ìlú wa níbẹ̀ o, oko ẹrú ló jẹ́ kán di French táwa di British. Òkè ní òde ìbíní títí wa ń bẹ̀ wípé àárí pé wọ́n ní pé wọ́n dá bàbá dúró, wọ́n ní wọ́n fẹ́ máa ṣe investigation wípé ṣé bàbá fẹ́ wá da ìlú rú ni àbí báwo ni bàbá ṣe wọlé. Ó yẹ ká rí pé ẹ̀sùn yìí nísìn a rí pé wọ́n ti yọ bàbá kúrò nínú ẹṣẹ́ ẹ̀yin tẹ́ ń wọlé. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dẹ̀ ṣú ẹ̀yin tẹ́ bá mi show love and like. Ẹ rí pé ẹ̀sùn yẹn wọ́n ti kọ́ọ̀tì bàbá kúrò pẹ̀lú Nàìjíríà pé bàbá ń sìn àti ìlú ìbíní títí wa lọ́hùn òun ni wọ́n jọ ní case. So nípasẹ̀ eléyìí a rí pé case yẹn ó jẹ́ case tó jẹ́ pé according to lọ́ọ̀yà bàbá, ó ní wọ́n lè gba bail bàbá gan, ó ní bàbá wà bailable. So but a rí pé tán bá ní wọ́n lọ bail bàbá, kí bàbá kó má sí níbi tí ìjọba fi pamọ́ sí. Àwọn ọ̀tá tí wọ́n náà wá sí Nàìjíríà, àwọn tí wọ́n trace ẹ̀ dé airport tí wọ́n fẹ́ kidnap ẹ̀, ṣé àwọn kan náà fẹ́ kidnap ẹ̀ wá Nàìjíríà bíi ti Kánú ni, ṣùgbọ́n tí Ọlọ́run ò gbà fún wọn tó yẹ pé ìyàwó ẹ̀ ni wọ́n ló pariwo. So àwọn tí wọ́n ẹ káàbọ̀ sórí ètò gbogbo yín, ẹ jọ̀ọ́ ẹ má bínú tí n bá lè dárúkọ yín. So àwọn tó fẹ́ kidnap bàbá Ìgbòho, tó fẹ́ kidnap ẹ̀ yẹn, wọ́n lè lọ ṣe anything, kò sí nǹkan tí wọ́n lè ṣe. So a dẹ̀ rí pé sórí bẹ́ẹ̀ ibi tí wọ́n fi bàbá sí yẹn kí a wà pé ibi ìpamọ́ òun ló wà. Then ẹlẹ́ẹ̀kejì ni pé ẹ̀sùn tó fi kan bàbá yẹn, tó bá jẹ́ pé bàbá fẹ́ da ìlú rú, ǹjọ́ máa wọ plane pé òun lọ sí Germany? Ìyẹn ni ìbéèrè tí mo béèrè. Ṣé mọ̀ pé kò sí nǹkan tí adájọ́ ò lè sọ tó bá jẹ́ pé bó ṣe wá yẹn, ìdí tó ṣe wá sí ìlú yẹn ni pé ó fẹ́ wá da ìlú rú. Ṣé mọ̀ pé bóyá torí àwọn èèyàn wa tó lọ ń show solidarity, nítorí ìdí yẹn wọ́n ti ọ̀dẹ̀ ọ̀dà àwọn èèyàn ti ń sọ pé bá ṣe ń da Nàìjíríà rú, òun náà ṣe fẹ́ wá da ibẹ̀ rú. So àwọn èèyàn wa lọ show solidarity ni, kò ń ṣe pé wọ́n da ìlú rú. So eléyìí fi hàn olóyè Sunday Igboho pé àwa mẹ̀kúnnù tó ń jà fún afẹ́ràn ẹ̀. Wọ́n ní ọ̀rọ̀ ṣe ni wò láyé, káyé mẹ́ni fún tó fẹ́ ni. Bàbá gan sìn àwọn tó ti ń sọ fún tẹ́lẹ̀ pé Yorùbá ò ṣe ń jà fún o, Yorùbá ò dáa o, kíní kan. Wọ́n rá àwọn tó sì wà ní ìlú yẹn títí di mo ṣe ń sọ̀rọ̀ yìí. Mo àfáà kan tó ń ṣe broadcast, ó láṣọ kan ló wà lọ́rùn, ó lóun ṣẹ̀ṣẹ̀ lọ ra aṣọ níbẹ̀ yẹn ni. Kí ni mo try láti sọ ni pé so gbogbo àwọn tó ti ń sọ fún, tó ti ń criticize pé Yorùbá ò ṣe ń jà fún, ibi náà máa fi ṣú ẹ. Òun náà nísìnyí nínú lásìgbò tó ṣẹlẹ̀ yìí, ó rí pé ìran òun, àwọn tó ń jà fún wọ́n fẹ́ràn òun, àwọn tí ò gba tiẹ̀ láti ilẹ̀, àwọn ni ò sí lẹ́yìn ẹ̀. But gbogbo àwa tó jẹ́ wípé gbogbo alágbá tiẹ̀ ẹ̀yìn ẹ̀ láwà. Mo pàdé obìnrin kan lánàá, alájà lóbìnrin yẹn. Obìnrin yẹn láti máa sọ fún mi pé ǹjẹ́ mo mọ̀ pé oúnjẹ tóun rà tóun fẹ́ sè fún léyà pé òun ò sè. Ó lóun ò lè sè oúnjẹ iléyà òun lórí ọ̀rọ̀ Ìgbòho. Ó lóun ò lè sè. Mo dẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ ló ṣe wà káàkiri. Mo bá àbúrò mi kan sọ̀rọ̀ l'Amẹ́ríkà, ọ̀rọ̀ Ìgbòho la sọ títí àǹtí mi, irú nǹkan báyìí ò gbọ́dọ̀ ṣẹlẹ̀, kíní kan, kí ni mo ń tà láti bó ṣe wà lára gbogbo wa káàkiri nìyẹn. So eléyìí ṣó pé Ìgbòho ìgbésẹ̀ tó gbé lórí ìran Káàárọ̀-Oòjíire yí pé òun lòun máa gbé Ọlọ́run lò láti gbà wá nínú ogun táwa yìí pé kò ṣe mistake. Then number 2 tí mo fẹ́ sọ ni pé kò sí ìlú kan láyé yìí tẹnu wọn kò.
kò sí ìlú kan láyé tẹnu wọn kò ẹ káàbọ̀ sórí ètò ẹjọ́ má bínú tí n bá acknowledge yìí torí ọ̀rọ̀ tí mò ń sọ mi ìfẹ́ gbàgbé kò sí ìlú kan láyé tẹnu wọn kò ìgbà táwọn Great Britain tí wọ́n láwọn fẹ́ kúrò ní EU kì í ṣe gbogbo ará Britain ló support kan lọ kódà kíní ló bẹ̀rẹ̀ David Cameron òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ kó máa gbé David Cameron kan tún change mind at the end of the day pé kí Britain má lọ mọ́ nínú ẹ̀ ni Jeremy Corbyn ni wọ́n yọ torí Jeremy Corbyn náà òun náà sọ pé ó dúró lórí pé kí Britain má lọ wọ́n dẹ̀ sọ fún gbogbo àwọn tó bá ti dúró lórí pé kí Britain má lọ tó bá hold the position gbogbo wọn pátápátá ni wọ́n máa yọ so ìgbà tó máa ṣe referendum kì í ṣe gbogbo Britain náà ló vote pé kí wọ́n lọ so pé ẹnu wa òkò yẹn kì í ṣe àwa nìkan lẹ́nu wa òkò téèyàn 10 bá dúró èèyàn 20 gan èèyàn 18 ẹnu gbogbo wọn lè má kò lórí nǹkan kan náà so pé ẹnu wa òkò ẹnu kò sí ìran kan láyé tẹnu wọn kò ṣùgbọ́n tá bá wo support tí everybody ń fún olóyè Ìgbòho láti ìgbà tẹ́lẹ̀ ti ṣẹlẹ̀ mo sọ pé ìyàwó olóyè Ìgbòho gan máa wò pé so báyìí ni àwọn èèyàn ṣe fẹ́ràn ọkọ òun tó bá ti fẹ́ máa regret pé kí ló dé tọkọ òun ṣe dìde kí ló dé tọkọ òun ṣe báyìí tó bá tún rí gbogbo báwọn èèyàn ṣe ń dìde tán dìde pé a ní àbà àwọn èèyàn máa nífẹ̀ẹ́ ọkùnrin yìí o mo bá àwọn àgbàlagbà sọ̀rọ̀ ní Nàìjíríà tí wọ́n sọ pé yé Ìgbòho wa báyìí o Ọlọ́run máa ṣàánú wa máa yẹ ìkọ̀kọ́ ṣọmọ wa o Ìgbòho máa ní gbogbo wa gbọ́kànlé o tẹ̀sí àwọn báwa ará Ondo State ti ṣe sọ̀rọ̀ pa àgbọ̀ Yorùbá tiwa ó kan ó lè orí báyìí Ìgbòho wa yẹn o wọ́n lọ́mọ yẹn ti wà ní àtìmọ́lé Ọlọ́run jọ dìde torí ọmọ yìí o máa jẹ́ kí ìyá jọmọ yìí o ìkúnlẹ̀ abiyamọ kí ni mo try láti sọ ni pé ó show pé people love him bẹ́ẹ̀ ni so àwọn èèyàn á dẹ̀ lè máa sọ̀rọ̀ Yorùbá ò ṣe ń jà fún ṣùgbọ́n Yorùbá ò ṣe ń jà fún àwọn kan dìde láti Nàìjíríà wọ́n lọ jòkó síbẹ̀ so ẹ̀yin ọba wa àwọn ọba wa náà lọ́hùn-ún mo ti ẹ̀ sọ pé mo máa ṣe fídíò lórí tiwọn tí mo fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ wọn ó kàn jẹ́ pé ilé ìta ń sọ láàárọ̀ yìí kì í ṣe lórí àwọn bàbá yẹn bọ̀ á dúpẹ́ lórí ọwọ́ àwọn bàbá wa ọba wa lọ́hùn náà fún ìgbésẹ̀ tí wọ́n gbé mo kàn fẹ́ fún wa ní word of encouragement ní àárọ̀ yìí ni so nǹkan tí mo wá fẹ́ sọ fún wa ni pé lórí ọ̀rọ̀ bàbá Ìgbòho àti situation tó sì wá ń sìn bí nǹkan tí mo ti sọ lẹ́ẹ̀kan tó bá jẹ́ pé ẹ̀sùn méjì tán fi kàn ń sìn tó bá jẹ́ kó fẹ́ dà lúrú ǹjẹ́ ó yẹ kó wọ plane kó máa lọ sí Germany kò ní wọ plane kó máa lọ Germany ó yẹ kó dúró sí ìlú yẹn ni kó organize rally kó máa da gbogbo ẹ̀rú kò ṣeé ìgbà tí wọ́n lọ sọ́dọ̀ Alákétu tán lọ gba ìwúre lọ́dọ̀ àwọn òyìnbó wọn ò sọ bẹ́ẹ̀ wọ́n kàn ní kán ṣe ìwúre fáwọn lórí nǹkan tí àwọn fẹ́ ṣe ní Nàìjíríà yí pé kí a dá dúró wọn ò dẹ̀ sọ pé káwọn tó wà lọ́run kan fún Republic of Benin wọn ò ní kán fún wọn ní quick notice so bàbá kò dá wàhálà ńlẹ̀ then number 2 tó bá jẹ́ pé wàhálà ni bàbá fẹ́ dá ńlẹ̀ ní Nàìjíríà mo kí gbogbo wa jọ so kí ni broadcast yẹn ló ń ṣe bákan so tó bá yẹ kí bàbá fẹ́ dá wàhálà ńlẹ̀ Nàìjíríà ni ó yẹ kí gbogbo àwọn boys bàbá ó yẹ kí wọ́n ti bẹ̀rẹ̀ wàhálà láti jọ́ ẹ̀ ó yẹ káwọn OPC kan ti bẹ̀rẹ̀ wàhálà a ò dá wàhálà lẹ̀ awareness là ń create pa fẹ́ lọ tá bá dẹ̀ fẹ́ lọ a ní láti create awareness fáwọn èèyàn kán lè mọ̀ pé a fẹ́ lọ torí tá bá fẹ́ ṣe referendum ṣebí nǹkan téèyàn bá gbọ́ òun ló máa ṣiṣẹ́ lé lórí so ìyẹn bẹ́ẹ̀ ẹ jẹ́ kí gbogbo wa ẹ má jẹ́ ká banújẹ́ jù ẹ jẹ́ ká máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́ níbi tí wọ́n wà kọ́lọ́run kó mú wọn kan jagun borí mo sọ nǹkan kan ta ni mo ń bá sọ̀rọ̀ mo ní ìgbà tí gbogbo ẹni tó bá ti pè mí tó bá ti sọ̀rọ̀ mo ní Christian Yorùbá ẹ kàn máa ń sọ̀rọ̀ ní ṣùgbọ́n ẹ nígbàgbọ́ mo ní gbogbo wa la máa ń kọrin ní ṣọ́ọ̀ṣì pé mo mọ̀rọ̀ rẹ pa wọn ajogun gbàlà wọn kò lè ṣàìkọjá láàrin wàhálà mo tàdé máa kọ́ tàbá máa jó ní church wọn kò lè ṣàìkọjá láàrin wàhálà mo ní so ó yẹ ká expect pé a lè expect pé à ń plan nǹkan tó dáa kí àwọn ọ̀tá kọ́ má fẹ́jú tó ẹni tó bá ń ṣe plan nǹkan tí ò dáa nǹkan tí ò nítumọ̀ kò sẹ́ni tó máa disturb ẹ bọ òmìnira là ń pè é dẹ̀ rò pé ó easy bẹ́ẹ̀
kò sígbà tí wọn ò ní gbé ọwọ́ ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọn ò rí bàbá Ìgbòho pa lọ́jọ́ yẹn ká dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run níbi tá a wà yìí náà torí pé mo sọ kinní kan mo ní òkè àwọn èèyàn wa tó wà lọ́hùn yẹn táwa gan ò rántí wọ́n pa lọ́mọ ìyá ọ̀rọ̀ Ìgbòho sí ó tún ti so wá papọ̀ padà gbogbo nǹkan láyé yìí sábàbí ni a dẹ̀ nígbàgbọ́ pé ibi tó wà yẹn náà níbi bàtà bá dé yìí ó máa yọ nítorí pé olóòótọ́ ni kò ní kú sípò ìkà olóòótọ́ kò ní kú sípò ìkà bẹ́ẹ̀ ni so bàbá náà tún wà nínú personal lesson personal school báyìí ó ń ṣe lesson lọ́wọ́ is learning Ọlọ́run prepare fún ibi gíga and there is tọ́lọ́run bá mú yàn lọ síbi gíga stage kan Ìgbòho Mọdákẹ́kẹ́ nìyẹn Ìgbòho Nàìjíríà ó ti di Ìgbòho worldwide nísìn ó ti di Ìgbòho worldwide Ìgbòho worldwide ló fà á tí ọmọ Yorùbá tó wà ní Brazil tó fi tí ò lè jẹun èyí tó wà l'Amẹ́ríkà ò lè jẹun èyí tó wà London ò lè jẹun àwọn tó wà nílé náà àwọn tó ń tọ̀ sára àwọn tó yàgbẹ́ sára wà ńbẹ̀ lórí ọ̀rọ̀ ẹnìkan ṣoṣo so ẹ jẹ́ kí gbogbo wa náà ẹ má jẹ́ ká dákẹ́ àdúrà ẹ jẹ́ kí a máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́ thank you so much ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́ bẹ́ẹ̀ ni gbogbo nǹkan tó bá yẹ ká máa ṣe fún wọn ẹ máa ṣe so títí Ọlọ́run á fi yọ wọn pátápátá ẹ jẹ́ ká máa ṣe bí orin tí bàbá Òjó Adé ló kọ orin yẹn ó ní Sátánì ó sinmi ó ní gbàgbọ́ ń sinmi ó ní gbàgbọ́ ò ẹ̀dí àmúre ọ̀tá wa bẹ́ẹ̀ kò sinmi mo orin yẹn mo fẹ́ fi sọ pé Sátánì kò sinmi Satan just mean ọ̀tá an adversary kò kì í ṣe èṣù láàdú bàbá wa torí mo ti rí pásítọ̀ kan tó kọ sórí Facebook mo lára èyí tẹ̀ ń kó bá wa rèé ó ní èṣù ti tẹ́ lórí Ìgbòho èṣù máa ń gba àwa ni èṣù ò lè tẹ́ lórí Ìgbòho èṣù máa gba ògo ni torí pé èṣù bàbá ńlá wa kò lè máa plan nǹkan èṣù gbọ́n wà lára àwọn tó nílẹ̀ so báwo lè èṣù máa wá ṣe play pé kí wọ́n ba iṣẹ́ ọwọ́ tèun jẹ́ torí ara gbogbo àwa tá à ń sọ̀rọ̀ yà àwọn tó jẹ́ ọmọ èṣù wà nú wa tó ń pẹ́ pé èṣù ní bàbá wọn gangan so èṣù wa á dẹ̀ rò níbi tó wà pé kí wọ́n ba iṣẹ́ ọwọ́ òun jẹ́ torí pé àwọn òyìnbó dé wọ́n sọ fún wa pé ká sọ àwọn baba ńlá wa di ọ̀tá títí wa àwọn ló nílẹ̀ tá à ń jà fún o àwọn ló nílẹ̀ tá à ń jà fún o but yet lo common sense wa apàpà àwọn míì tó yẹ pé orí wọn ò pé ẹ má bínú fún èdè tí mo lò yìí ẹ pàpà sì ń bú àwọn alálẹ̀ kí ni reason tẹ́ ṣe máa bú àwọn alálẹ̀ nínú nǹkan tó ṣẹlẹ̀ yìí kí ni reason gbogbo àwọn mo sorry gan mi ò against Bible mi against Quran but all the heroes èwo ní títí wá bẹ̀ èwo la ancestor tiẹ̀ ń bẹ̀ èwo ni ancestor why don't you go back to your root kó mọ májẹ̀mú tó so ìwọ àtẹlẹ́dàá ẹ̀ pọ̀ why must you be claiming covenant of another race to your own life is there any sense in it it's just like now kí máa claim covenant ṣe máa claim covenant àwọn Chinese torí pé Chinese ò kó wa lẹ́rú tí bá wá sí ìbá yìí sí tí mo wá sọ pé Buddha ló máa gbà wá gbogbo ẹ̀ máa ṣépè fún mi wá lórí mi ò pé and the reason is because wọn ò fún wa lẹ́sìn Buddha but tó bá jẹ́ pé sí Buddha náà fún wa àbí Krishna gbogbo wa pátápátá ẹ ṣe jàre ẹ máa bá mi show love and like gbogbo wa ń sìn náà Buddha la máa sọ so it will just be like the same thing so it's total rubbish a wà nínú ìṣòro ó yẹ kẹ́ ẹ sọ pé ẹ̀yin ẹlẹ́dàá bàbá wa o ẹ̀yin tẹ́ nílẹ̀ o ẹ dìde ẹ tún sì ń bú àwọn bàbá ńlá yín náà you are still creating more problem for us problem tó yìnbó create fún Africa nìyẹn tí Africa ò ṣe ní lọ síwájú Africa is the most rich continent in the world tó ń jìyà torí pé àwọn ìran Africa wọ́n di ìran míì wọn ò respect alálẹ̀ wọn gbogbo nǹkan tí bàbá láwọn òyìnbó ṣe genocide tán ṣe wọ́n celebrate bàbá wọn as hero but ẹ̀yin àfi kẹ́ máa bú àwọn bàbá ńlá yín ṣá kẹ́ máa fi èpè sórí ìran ẹ̀yin àwọn pastor yes because mo rí tó tún sọ pé àwọn oláwọn bàbá ńlá ẹ̀ tẹ́ lórí ilẹ̀ tí wọ́n tẹ̀dó Ọlọ́run ò kí ń dalẹ̀ yes Ọlọ́run ò kí ń dalẹ̀ gbogbo wa la máa ń kọrin covenant keeping God there is no one like you I am that I am there is ṣé ẹ̀rọ pọ́lọ́run máa ń dalẹ̀ ni
tó Olódùmarè bá Ọbàtálá ó bá Ọbàtálá mulẹ̀ á wá dalẹ̀ torí yín abẹ́rù pé covenant o all those fake illusional faith tó ń fún wa kò lè help situation nǹkan tó sọ wá di nǹkan tá a dà lé ní nìyẹn náà. Is the illusional faith that we have that turn us to what we have, and most of these pastors every máa fún àwọn èèyàn ní illusional faith tó yẹ pé ẹ̀yin gan fúnra yín you cannot practice it, you guys don't practice it. Why ìtẹ̀ ṣe ń lo security, why ìtọ́pọ̀lọpọ̀ yín ṣe ń lo security, but every máa fún àwọn èèyàn ní assurance àwọn mugun náà wọ́n máa sọ pé ho ṣìkàrà bàbà and look at the wọ́n lè tó fẹ́ dáṣọ fún yàn tọrùn ẹ̀ náà wò ẹni tó jẹ́ pé nínú ilé ẹ̀ security ló wà ń bẹ̀ ó ń lọ ọlọ́pàá ń ṣọ́ ó ṣe gbogbo ẹ̀ bóyá nǹkan tó so sára gan bóyá bulletproof ni ó dẹ̀ fún wọn ní illusional faith láti máa mess up. A wà nínú crisis ẹ̀ tó ṣe ń ṣẹ́pẹ̀ fáwọn baba ńlá yín. How did your forefather lead you to this? You never follow their way. Ẹ jẹ́ máa bá mi show reaction mo bẹ̀ yín, ẹni tó bá fẹ́ kí show yìí stay ẹ máa bá mi show reaction ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín, ẹ má jẹ́ kó sú yín, ẹ máa bá mi show love and like. Bàbá ńlá yín ojú ọ̀nà tó ń fi yín sí ǹjẹ́ ẹ tẹ̀lé. Bíbélì sọ pé ọmọ mi má ṣe gbàgbé òfin mi ṣùgbọ́n jẹ́ kí àyà rẹ kí ó pa òfin mi rán. Ṣé ó sọ pé ọmọ ọlọ́mọ má ṣe gbàgbé òfin mi ni? Did he say ọmọ ọlọ́mọ? So tí Solomon bá sọ pé tó bá yẹ pé Solomon ló kọ nínú ìwé òwe pé ọmọ mi má ṣe gbàgbé òfin mi, are you Solomon children? Ṣé ọmọ Solomon ni yín ni? Tó bá tiẹ̀ ṣì wá lọ́nà, we should be, this is a time to think. Tí ìgbà tí ó kìí sí tí bàbá ńlá àwọn Ìgbò bá sọ fún ọmọ Ìgbò pé ọmọ mi má ṣe gbàgbé òfin mi o, jẹ́ kí àyà rẹ kó pa òfin mi mọ́ o, kẹ́mi wá máa claim ẹ̀ pé ọmọ mi o bó mo ti di Ìgbò, why tẹ́ ẹ ṣe claim pé ẹ jẹ́ Ìgbò by spirit? Why tẹ́ ẹ ṣe di spiritual Igbo àbí tẹ́ ẹ ṣe di spiritual Ashanti ẹ ṣe di spiritual China àbí tẹ́ ẹ ṣe di spiritual Chinese? Ẹ create more problem fún wa. Yes, you are creating more problem. Ẹ má epo ní moru ẹ má fi ti yín kó bá olóyè Sunday Igboho because àwọn baba ńlá wa kọ́ ló ń bá olóyè Sunday Igboho, àwọn kọ́ ló ń bá olóyè Sunday Igboho, àwọn kọ́ ló fọ olóyè Sunday Igboho sínú problem. Ẹ má bú àwọn ancestor wa mọ́. Ìgbà tí àwọn baba ńlá wa tí wọ́n tẹ̀lé ìlànà àwọn baba ńlá wọn kí ṣé àwọn ọ̀tá ṣé wọ́n lè ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí ni? Àwa ṣe ìkéré tó ń sọ pé ìṣẹ̀ṣe ti bàjẹ́ nígbà náà. Téèyàn bá lọ sóko tó bá jí nǹkan kan ó máa hàǹgì sóko ni. Ṣebí ìgbà tí gbogbo wa sọ pé kí covenant àwọn òyìnbó kó wá take over ilẹ̀ wa ṣe bóun ló lead wa sí gbogbo wàhálà tá a wà yìí. Yet ẹ̀yin pastor ẹ̀ sì ń ṣe multitude ẹ̀ ń ṣì wọ́n lọ́nà. Bí Bible sọ pé woe unto the shepherd. Àwa ò ṣe sheep o, I just use it as an illustration, mi ò ṣe àgùntàn ọmọ lèmi. Ó ní wo ègbé ni fún ẹ̀yin olùṣọ́ àgùntàn tí ẹ̀ ń darí àwọn àgùntàn lọ sínú you lead them astray because you give them illusional faith, you take people from reality. Ẹ ń ṣì wá lọ́nà. A wà nínú problem ẹ tún ṣì ń sọ nonsense tí ò make sense. Mo many shows mo kàn wò pé kí ló wrong pẹ̀lú àwọn people yìí? What is wrong with them in this situation? Ẹ pàpà sí learn ẹ sì dúró nínú blind faith nínú ìdí afọ́jú ó ń fi ọ̀nà afọ́jú táfọ́jú bá ń fọ̀nà afọ́jú kí náà máa ṣe ẹ kó sí kòtò ni ẹ bá kó sí kòtò ni náà. So nínú ìṣòro tá a wà ẹtún sọ rádaràda. Ẹ jẹ́ ká reset brain wa, let's reset our brain. Nígbà tó bá sọ pé a fẹ́ gba ilẹ̀ àníwọ̀n ogun káwa mọ́lé aláfẹ́ gbòmìnira àwọn tó tẹlẹ̀ dó à ń bú wọn ẹ rò pé Ọlọ́run máa dáhùn ni? Ọlọ́run ò ní dá yín lóhùn mi ṣépè. Yes, bàbá mi kọ́lé ńsìn. Okay, agba tẹ́nàntì sílé yẹn tẹ́nàntì yẹn ó wá di landlord mọ́ wa lórí nínú ilé yẹn àwa la fẹ́ gbanú ilé yẹn mo wá ń gbé bàbá yẹn ṣépè Ọlọ́run á dẹ̀ dá mi lóhùn. No, yes, ilé bàbá mi kí n lọ́bẹ̀ ń sin agba tẹ́nàntì sílẹ̀ landlord wá di landlord gé wa lórí àwa la fẹ́ gbòmìnira padà. Mo tún wá ń ṣépè fún bàbá tó nílé mò ń bu Ọlọ́run dẹ̀ máa gbọ́. Báwo lọ́lọ́run ṣe máa gbọ́? Ọlọ́run ò lè gbọ́. So ẹ̀yin pastor ẹ reset brain yín, reset your brain please. Mo sorry ẹ má bínú pé mo kì í ṣe nǹkan tí mo fẹ́ sọ láàárọ̀ yìí ni. Wọ́n ẹ reset ọpọlọ yín now. Ẹ reset ọpọlọ yín. Gbogbo àwọn heroes tán fún wa wọn ń ṣe ancestor wa, they are not. When you read your history you don't have part in their history. You don't have part in it. You are only you practice their religion and you now support them.
ẹ ń send owó láti bá wọn túlù wọn ṣe ni, nothing more. That is the brainwashing. Kò síjọ́ tó fẹ́ pín tan ajá tó máa kan lè mọ́mù wọ́n ṣe bá ń sọ ńlẹ̀ Yorùbá nìyẹn. Kò síjọ́ tó fẹ́ pín tan ajá tó fẹ́ kan lè mọ́mù gbogbo faith yín ẹ lọ síbẹ̀ kẹ́ lọ claim citizenship. Tẹ́ bá overstay bóyá wọn ní deport yín padà sí Nàìjíríà. Spiritual faith, yes, you are a spiritual citizen of Israel. Lọ bẹ̀ kó overstay tó bá ní deport ẹ padà. Then tó bá ń contest ńbẹ̀ bóyá wọ́n máa pick ẹ kó fẹ́ ṣe president. Bọ́ ilẹ̀ bàbá yẹn ilẹ̀ Tọ́bàtálá àtọ̀rúnmìlà tí gbogbo wọn tẹ̀dó yẹn ibẹ̀ lẹ́sìn máa jà tẹ́tí fẹ́ para yín pé ẹ fẹ́ jọba. Yes, o fẹ́ jọba ńbẹ̀ o fẹ́ jẹ ọba olórí ìtẹ́ o fẹ́ di governor o fẹ́ di senator o fẹ́ di councillor. Àwọn bàbá yẹn dẹ̀ rí lẹ́ẹ̀ máa fi ṣe yẹ̀yẹ́ lẹ́ẹ̀ máa sọ̀rọ̀ ọ̀rọ̀ tí ò make sense. You are misleading people mislead àwọn èèyàn. Mo sorry gan. This is not where I wanted to go this morning, but mislead you mislead us, and enough is enough. Stop misleading us. Àjọ wọ́n ní táládì ò bá sí nílé ọmọ ẹni ní ṣojú ẹni. We are the àwa ni rúmọlẹ̀. Yes, I am Irúnmọlẹ̀, you are Irúnmọlẹ̀. Àwa ni representative fún àwa la dúró. Without them, who are we? Tó bá ń sọ pé ìran Káàárọ̀ Oòjíire láì sí àwọn ancestor, who are we? Ìbá wù yín kẹ́ nísìn nígbà tí mo ṣe sàmì Helen ní orúkọ òyìnbó mi. Ẹni tó bá máa jẹ́ ìbá wù ẹ́ kó máa jẹ́ Mr. George Harry. O ò lè jọ òyìnbó. And the moment again tó bá tó wá lọ fẹ́ máa hùwà òyìnbó ní ilẹ̀ Káàárọ̀ Oòjíire wọ́n máa hù ẹ́ bí ẹni tó rí òpé bá ṣe wàá lo òyìnbó yìí gan tá bá rí èèyàn tó ń sọ òyìnbó jù tó ń ṣe àwọn èèyàn máa ń wò pé orí ẹ̀ ò pé ni. Kí ni reason ni pé torí pa jẹ́ èèyàn dúdú torí pa jẹ́ Yorùbá ni now. That is the reason. That's why I said wọ́n ní Yorùbá ní culture. Mo sọ fún àbúrò mi lórí fún mo ní a ò ní culture mọ́. Don't tell me you have culture. Ọmọ tó dúró sí orí pulpit tó ń bú bàbá ńlá ẹ̀. Ọmọ tó bàbá tiẹ̀ bàbá kékeré ló ń pọ́nlé. Bàbá tó dàgbà bàbá tó jù o ò ní regard fún o wá ló ní culture. Téèyàn kan bá wá sọ̀rọ̀ sí àwọn pastor ló rí rúdù sí pastor. Pastor tó ń rúdù sí bàbá ńlá ẹ̀ wá ní kó má rúdù sí kí ló dé tí wọ́n lè rúdù sí. Òun tó ń fi bàbá ńlá ti ẹ̀ṣẹ̀ sí tó ń kọ yín láti máa rí àwọn bàbá ńlá yín ṣẹ̀ sí yẹn kó máa praise ẹ̀ ṣùgbọ́n bàbá ńlá yẹn deserve sí. Kí ni àwọn bàbá yẹn ṣe fún yín? What did they do? You never follow their ways. So why are you blaming them for your own rebellion? Why are you blaming them for your rebellion? You rebel. Kódà Bible sọ pé rebellion is a sin of witchcraft. You guys are rebellious. Rebel, and you are justifying your rebellion with the book that your slave master gave you. Àwọn tó kọ́ yín lẹ́rú ló fún yín níwèé náà. Òun lè fi justify rebellion yín. So kí ìjẹ́ lè fi justify nǹkan táwọn bàbá ńlá yín fi sílẹ̀ fún yín ǹjẹ́ ṣe kà á kẹ́ wò pé báwo kí ló wà ń bẹ̀ báwo ni kẹ́ 2 + 2 2 + 2 2 + 2 2 + 2 2 + 2 even nínú Bible wọ́n láwọn ọmọ Israel wọ́n ní wọ́n kọ ẹ̀yìn sí àwọn bàbá ńlá wọn wọ́n ní ìyà jẹ wọ́n. So ẹ̀yin rò pé tẹ́ bá wá kẹ̀yìn sí àwọn bàbá ńlá tí iná ìyà ò ní jẹ yín. Ẹ̀yin rò pé tẹ́yin bá kẹ̀yìn sí àwọn bàbá ńlá tí ìyà ò ní jẹ yín ni. Ìyà jẹ nǹkan tó ń kó ìyà jẹ wá nìyẹn náà. That's why we are suffering. Ìdí tá ṣe ń jìyà nìyẹn. Ẹ jẹ́ ká reset brain wa. We are in a critical situation. Kẹ́tù máa jẹ́ kẹ́tù máa make utterance tó máa kó bá wa mọ́. Tó máa jẹ́ káwọn alálẹ̀ bínú. Àwọn tó jẹ́ pé àwọn tó yẹ kó dìde fún wa ẹ̀ tún máa grieve wọn. Ẹ jọ̀ọ́ enough is enough. So ẹ má bínú jàre ní ìmọ̀ level tí mo wọ̀ mí ti expect level tí mo fẹ́ tí mo lọ ibot ó wá bẹ́ẹ̀ ni. So kí ni mo ń try láti sọ ni pé then lórí bàbá wa Koiki Media ṣe rí mo kàn máa ń sọ nǹkan kan fáwọn èèyàn. This is another problem ta ní when you quote people out of context quote èèyàn out of context mọ nǹkan tó precede ọ̀rọ̀ tó sọ ò mọ nǹkan tó sọ lẹ́yìn ọ̀rọ̀ tó sọ. You only quote him out of context. Ọ̀pọ̀lọpọ̀ yín dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe fídíò ẹ bẹ̀rẹ̀ sí ní gbé Koiki ṣépè ẹ̀ ń ṣépè fún. Ẹ mọ̀ pé tó bá jẹ́ pé orí òótọ́ ni Koiki wà gbogbo èpè tẹ́ bá ṣẹ́ orí yín ló máa padà sí ṣá.
ṣé yìí gbà bẹ́ẹ̀ torí báìbù kan sọ pé ẹ wádìí ohun gbogbo kẹ́ẹ̀dì èyí tí ń ṣe òtítọ́ mú ó ní ẹ wádìí ohun gbogbo ó ní wádìí ohun gbogbo kẹ́ẹ̀dì èyí tí ń ṣe òtítọ́ mú. So because that voice message tí Koiki sọ pé we are in a critical stage now we are in a critical stage now téèyàn bá sọ pé we are in a critical stage ẹ rí i pé ó ń try láti sọ fáwọn èèyàn pé nǹkan tó wà ńlẹ̀ sí ó le ju bá a ṣe ń rò ó lọ nǹkan tí Koiki mean nìyẹn nǹkan tó wà ńlẹ̀ sí tẹ́ bá gbóyìnbó dáadáa ẹ lọ check meaning critical nínú dictionary nǹkan tó wà ńlẹ̀ sí ó le ju bí a ṣe ń rò ó lọ because wọ́n ti carry rumor káàkiri pé wọ́n ti release bàbá inú everybody ti ń dùn so ìgbà tí Koiki gbọ́ information pé ọ̀tọ̀ ní nǹkan tó ń ṣẹlẹ̀ ọ̀tọ̀ ní ìgbà yẹn ni Koiki release information yẹn fún àwọn tó yẹ kó release ẹ̀ fún àwọn tó yẹ kó release ẹ̀ fún ló láti release ẹ̀ fún pé we are now in a critical stage pé nǹkan tó wà ńlẹ̀ nísìnyí ó lé o situation báyìí náà sọ pé bàbá wa situation báyìí ni bàbá wa ó dẹ̀ bú sẹ́kún ó ní tí bá ṣe ní orí voice message tẹ́ bá play ó máa dàbẹ́ ni pé mò ń rẹ́rìn ni yẹ́ mo ti láwọn èèyàn tó fóònù mi tó sọ fún mi pé Koiki ló wà nídìí Ìgbòho ló wà nídìí ọ̀rọ̀ ẹ̀ mi ò wá sórí social media láti wá gbèjà Koiki téèyàn bá sọ tí bá ṣe báyìí pé we are in a critical stage we are in a critical stage now situation báyìí ni bàbá Ìgbòho wà ní orí níbi tán wà tí bá sọ bẹ́ẹ̀ tí bá máa play voice message yẹn fún yín sìn ó máa dàbí ẹni pé mò ń rẹ́rìn ni I'm playing it now I'm playing the voice message kí ló ṣẹlẹ̀. situation báyìí ni bàbá Ìgbòho wà ní orí níbi tán wà tí bá sọ bẹ́ẹ̀ tí bá máa play voice message yẹn fún yín sìn ó máa dàbí ẹni pé mò ń rẹ́rìn. I repeated it now. Oni. We are in a critical stage. We are in a critical stage now. Situation báyìí ni bàbá Ìgbòho wà ní orí níbi tán wà. Tí bá sọ bẹ́ẹ̀ tí bá máa play voice message yẹn fún yín sìn ó máa dàbí ẹni pé mò ń rẹ́rìn ni. No, nígbà tí mo play voice message yẹn sì kí ló jọ ṣé kò dàbí ẹni pé mo ń rẹ́rìn báwo ni mo ṣe ṣe ńgbà tí mò ń sọ̀rọ̀ báwo ni mo ṣe ṣe ńgbà tí mò ń sọ̀rọ̀ we are in a critical stage now kì í ṣe mọ́ ṣe sọ pé bàbá ṣe wà ló ṣe wà o no we are in a critical stage now kì í ṣe mọ́ ṣe sọ pé bàbá ṣe wà ló ṣe wà o. So téèyàn bá release voice message jáde kí náà máa sọ wọ́n á ní mo mock Ìgbòho. No, I just demonstrated it for you people now to see what happened to Koiki. Tẹ́mi bá release ìfọ̀ tí ẹ̀nà tí ò rí tí ò sí níbẹ̀ tí ó bá release voice message mi jáde what will they say? Wọ́n á ní mo mock Ìgbòho ni now. They will say I'm mocking him. Yes, òun ni mo play yìí and I'm critical stage now. Kì í ṣe mọ́ ṣe sọ pé bàbá ṣe wà ló ṣe wà o. How does it sound? How does it sound? It sounded as I was mocking him. And I wasn't mocking him. So, and the voice message mistakenly went out and people time it because already kíru eléyìí tó ṣẹlẹ̀ gbogbo yín lẹ ti ń sọ pé kí Koiki àti Ìgbòho jà that thing has been on for like 2-3 months before. So wá dàbí ọ̀rọ̀ pé tó fẹ́ sun jẹ tó fẹ́ po rárá ni. So many shows have gone online before. Koiki ni problem ẹ̀ kíní kan. So now use this opportunity to nail him. But tó bá jẹ́ pé Koiki kò mock Ìgbòho tí gbogbo yín ṣépè fún gbogbo èpè tẹ́ ń ṣe orí yín ló máa padà sí. Yẹ́ ìtọ́rọ́ olóòótọ́ lọ́lọ́run. Yes, wọ́n ní ọlọ́run ò kí ń ti ìkà lẹ́yìn. Ọlọ́run ò tí kà lẹ́yìn ó ní mo ṣó yẹn fún yín sìn ẹ̀yin náà ẹ ṣe sórí fóònù yín kẹ́ wo bó ṣe máa rí it will sound as if you are laughing and the guy wasn't mocking him. He wasn't mocking him. He was trying to reorganize people again pé let's take another step now. Kò rí bí ìtàn tí wọ́n sọ fún wa o gbogbo nǹkan tí wọ́n sọ ó ti lọ ó ti travel o it wasn't like that.
òun náà máa ń pè ní quoting scripture. Sometimes we do it in church. Pastor tó bá fẹ́ gbà yín, they will not tell you Matthew 15 one quote in verse 12, one ní sọ no verse 13 14. They will only quote that verse, the only verse tí wọ́n need nígbà yẹn. Ibi tí Apostle Paul sọ pé the Lord shall supply your rich according to his needs and glory yẹn, wọn ò ní sọ nǹkan tí ó precede nǹkan tí Paul sọ, wọn ò ní sọ nǹkan tí ó wà lẹ́yìn nǹkan tí Paul sọ, but they will only use that verse to tell you that you have to pay money. I've watched a pastor who was using parable of the sower láti sọ pé ó ní báwọn èèyàn bá ṣe dáwó sí bẹ́ẹ̀ náà ṣe máa rí blessing sí. The more you sow, the more you reap. And parable of the sower never talk about money. Parable of the sower ń sọ pé tẹ́ bá gbọ́ ọ̀rọ̀, àwọn kan wà tó jẹ́ pé ọ̀rọ̀ yẹn ó máa yí di positive. Ọ̀rọ̀ tẹ́ bá gbọ́ nsìn, ẹlòmíì ọ̀rọ̀ yẹn máa change 100%. Ẹlòmíì ọ̀rọ̀ yẹn máa change 50-60%. Ẹlòmíì ọ̀rọ̀ yẹn máa change 30%. Ìtumọ̀ parable of the sower nìyẹn. Ẹlòmíì kẹ̀dẹ̀rẹ́ ó máa gbọ́ ọ̀rọ̀ yẹn máa ṣiṣẹ́ lákàn ẹ̀, but immediately after ọ̀rọ̀ yẹn ó lè má lò ju ọ̀sẹ̀ kan lọ́kàn ẹ̀. Ẹ̀gbọ́n kí ni pastor yẹn sọ? Kò mí pé pastor, kò mí pé preaching, kò mí pé ní church. Ọ̀rọ̀ tó lè change life èèyàn, wípé kò ń ṣe gbogbo èèyàn tó bá gbọ́ ọ̀rọ̀ ló máa ń mú lò. Nǹkan tí parable of the sower ń sọ nìyẹn. Ẹlòmíì máa gbọ́ ọ̀rọ̀ yẹn máa transform ẹ̀ finally. Àwọn yẹn ní ti 100%. Ẹlòmíì ọ̀rọ̀ yẹn máa transform ẹ̀ halfway. But yet I've had it in Nigeria tó ń sọ pé ká máa dáwó, pé bẹ́ẹ̀ bá ṣe dáwó sí, tó bá dá 20 pound, ẹni tó bá dá 20 naira, ẹlòmíì ó máa gain 40 naira. Ẹlòmíì kò dẹ̀ ní kankan ṣe pẹ̀lú offering. It's just talking about how the word change your life. Bí ọ̀rọ̀ ṣe máa change life èèyàn ni. Torí mo ka Bible dáadáa, mo dẹ̀ study Bible. That's why tí mo fi lè if Quran ni mi ò mọ̀ Quran. Tó wáyé pé wọ́n bí mi sí Islam ni, màá lè máa sọ̀rọ̀ nípa Quran. I don't know anything about Islam. So kí ni mo fẹ́ máa sọ nípa nǹkan tí mi ò mọ̀? Mi ò lè máa sọ nǹkan tí mi ò mọ̀ náà. So ìbá sọ pé pastor ni mo máa ń sọ, mi ò jẹ́ Muslim rí. Mo láwọn family Muslim, gbà tí mo kéré mo yájú, mo ní mo fẹ́ kọ́ alif bá àtọ̀, but mi ò kọ́, so mi ò mọ̀. Mo ra Quran gan, mo rà pé mo tiẹ̀ fẹ́ kà kò torí pé ẹ mọ̀ pé nǹkan téèyàn bá ti mọ̀ láti kékeré, téèyàn bá ti use mọ̀ láti kékeré, mi ò kà gan pé mo tiẹ̀ fẹ́ ka Quran, mo fẹ́ kà, I want to know. Torí mo káwọn àwọn tó bá jẹ́ àwọn scholars kò sí ìwé tán kà, mo ní mo fẹ́ kà, but mi ò tiẹ̀ kà. Ju pé kí n kàn sáré wá story, so nǹkan tí n bá dẹ̀ mọ̀ ń pẹ́ ẹ lè expect mi kí n máa sọ̀rọ̀ nǹkan tí mi mọ̀, bọ̀ eléyìí tí mo mọ̀ dáadáa, ibẹ̀ ni mo ti lè wá Bible verse fún yín pé nǹkan Bíbélì yín sọ báyìí báyìí. So for now, nailing Koiki and using a word tí ẹ̀yin ò mọ̀, mọ̀ nǹkan tí Koiki kọ́kọ́ sọ, mọ̀ ọ̀rọ̀ tó sọ, mọ̀ nǹkan tó sọ lẹ́yìn dẹ̀ mọ̀ ìgbésẹ̀ tó gbé láti sọ bẹ́ẹ̀, jẹ̀bi, mo sorry gan. Yes, because Bíbélì náà sọ pé yára láti gbọ́, lọ́ra láti fèsì, lọ́ra láti bínú. Ẹni tí ò bá mọ̀ dí ọ̀rọ̀, ìgbà míì wọ́n ṣe sọ pé agbájú ẹnu ẹnìkan dáre, wọ́n ní àgbà òṣìkà ni. So tẹ́ bá kàn gbọ́ ẹjọ́ ẹnìkan tẹ́ rẹ̀ sí ní dá ẹ̀bi náà, àgbà òṣìkà níyín. Àgbà òṣìkà níyín. Because tẹ́ bá ẹni láti wádìí fínífíní, ṣé bó ṣe rí ni, ṣé bó ṣe rí ni. Kí ìgbésẹ̀ wo ni Koiki wá gbé lẹ́yìn yẹn? Ẹ̀yin mọ̀ gbésẹ̀ tó, ṣé gbogbo ìgbésẹ̀ tí Koiki bá ń gbé ló máa wá sórí social media. Lórí ọ̀rọ̀ Olóyè Ìgbòho, mo ti pè àwọn bíi 10 kan sìn, à ń ṣe meeting lọ́wọ́, tóun náà dẹ̀ mọ̀ pé láàárín ọ̀tá ni gbogbo wa wà, pé láàárín wa náà kò sí bẹ́ẹ̀ ṣe meeting, ọ̀tá kan máa wà. Group mi ta ti máa ń gbọ́ lecture lórí ọ̀rọ̀ tí Ifá sọ. Yes, ta ti máa ń kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Olódùmarè. Tí wọ́n bá fi anything Yorùbá nation, mo máa ń sọ pé ẹ gbé kúrò. I don't want it there. Mo máa ń sọ pé rárá ẹ bá mi gbé kúrò. Fídíò tí mo ń ṣe, I don't put it there. Kí ni reason ni pé mi ò mọ̀ bóyá DSS gan wà ńbẹ̀. I don't know who are there. Mi ò dẹ̀ fẹ́ anything, because gbogbo àwọn tá bá ń sọ̀rọ̀ lórí social media, gbogbo wọn no monitor wa. So I don't know who and who is there. O sọ pé o fẹ́ wá gba ìmọ̀ ni, you are there, ká máa gba ìmọ̀ lọ. But anybody tó bá ti fi anything síbẹ̀ máa sọ pé immediately ẹ yọ kúrò. Ẹ yọ straight. Mi ò fẹ́ rí bí báyìí.
the only thing táwa kọ́ ń bí ni pé knowledge kí ló lódùmarè bá àwọn baba ńlá wa sọ kí ni relationship tó wà láàrin àwọn baba ńlá wa àti Olódùmarè báwo ni kí ni ọ̀sẹ̀ yìí sìn à ń kọ́ geography là ń kọ́ lọ́sẹ̀ yìí báyìí ǹjẹ́ Ifá mọ geography òun là ń kọ́ ní ọ̀sẹ̀ yìí ọ̀sẹ̀ tó kọjá ǹjẹ́ Ifá sọ̀rọ̀ nípa ọ̀run méje ayé méje wọ́n dẹ̀ kí Ifá tó sọ fún wa bí Ọ̀rúnmìlà ti sọ pé àwọn ti ọ̀run yìí sọ̀kalẹ̀ ní kí n sọ̀rọ̀ yìí ní because mi ò prepare fún I would have played the voice àwọn ti ọ̀run eléyìí sọ̀kalẹ̀ àwọn ti eléyìí sọ̀kalẹ̀ sí ọ̀run keje ìgbà tán máa sọ̀kalẹ̀ náà sọ̀kalẹ̀ sí òde òde ayé òun ni wà ń pè ní ayé lẹ́ni ìgbà tí wọ́n dá ibi tán náà pè ní òde ayé because omi nìkan ló wà ń bí nígbà tán dá bíbá ìtàn so Ifá ò dẹ̀ mọ geography bọ̀ tó mọ ọ̀run méje Ifá mọ̀ yàtọ̀ láàrin ilẹ̀ amọ̀ ilẹ̀ ẹdú àkùrọ̀ Ifá mọ ẹ̀lùjù Ifá mọ igbó Ifá mọ ìgbà òjò Ifá mọ ìgbà ẹ̀rùn Ifá mọ ìgbà ọyẹ́ Ifá ò mọ geography kì í ṣọ̀rọ̀ yẹn la wá sọ ní èní ṣùgbọ́n ní gúrùpù yẹn nǹkan táwọn kọ́ ní wíìkì nìyẹn kí ni Ifá sọ fún wa nípa geography òun là ń kọ́ téèyàn bá dẹ̀ fi nǹkan tí ò bá kíní yẹn mo máa sọ pé ẹ gbé kúrò so àwọn bàbá wa tá a dẹ̀ tọ́lọ́run dẹ̀ ń lò fún wa láti kọ́ wa wọ́n á dẹ̀ kó tiẹ̀ wọ́n á ní ok ibi tí wọ́n sọ pé ọ̀run méje yẹn báyìí wọ́n ní ọ̀sá méjì ló sọ so wọ́n máa sọ fún wa wọ́n á fún wa ní ẹsẹ̀ yẹn wọ́n á fún wa kódà bàbá wa kan wọ́n kọ́ wa ní ọ̀sẹ̀ tó kọjá láì lọ sílé babaláwo you can work it out ẹ dẹ̀ mọ odù tó bí yín so kíní tí wọ́n dẹ̀ kọ́ wa yẹn bàbá wa kan mú láti Canada wọ́n dẹ̀ pè mí wọ́n ní pé ìyá ǹjẹ́ wọ́n pé nǹkan tí bàbá yẹn kọ́ wa ipe ó rí bẹ́ẹ̀ ipe nígbà táwọn lọ tẹ̀fá ní gbódù ipe odù tó bí àwọn exactly bí bàbá yẹn ṣe ní ká calculate yẹn pé nígbà táwọn máa calculate pé òun lodù tó bí àwọn ìyẹn ni àwọn lectures tí àwa ń gbà ìmọ̀ tí ó yẹ ká kọ́ ní school tó yẹ ká kọ́ nílé ìwé tó ń gbà lọ́wọ́ wa wọn ò fún wa ní option àti kọ́ nǹkan táwa ń kọ́ ń bẹ̀ nìyẹn anybody tó bá dẹ̀ ti fi nǹkan tí ò bá mu bóyá kìnnì kan lọ níbi ni màá sọ fún wọn pé mi ò fẹ́ ẹni tó bá dẹ̀ ti fi nǹkan tí ò bá nǹkan táwọn kan bẹ̀ mu tí n bá ti wọ́n ni ẹ̀ tí ò gbọ́ mo máa ń yọ kúrò ni because a fẹ́ distraction this is classroom la wà à ń kọ́ ẹ̀kọ́ ni a fẹ́ kọ́ ìmọ̀ tí wọ́n ti gbà lọ́wọ́ wa ni ìmọ̀ tá a bá dẹ̀ gbà ń bẹ̀ káwa náà ká tó lọ fi help àwọn èèyàn wa kì í ṣe pé ká lọ máa fi gbowó ká lọ máa fi help àwọn èèyàn wa náà káwọn èèyàn wa kí wọ́n bá lè ní knowledge yẹn ẹni tó bá wà ń bẹ̀ tó bá láwọn èèyàn forward it to them let them learn ìyẹn lára àwọn nǹkan tí à ń kọ́ ń bẹ̀ so kí ni mo ń try láti sọ ni pé you don't know who is in that group so I don't want anything politics I don't want political things I don't want anything about it anything about Yoruba nation not in the group we are learning class deliverance of ọpọlọ là ń ṣe ń bẹ̀ deliverance ọpọlọ so tá bá ti ní resetting brain resetting yẹn tá bá délẹ̀ bàbá wa a lè ràn ẹ̀ dáadáa torí lack of brain resetting òun ni ò jẹ́ kí Nàìjíríà grow òmìnira tá a gbà agbòmìnira paperwork pọ̀ tá a gbòmìnira ọpọlọ and that is purpose of òmìnira ọmọ Oòduà because tá a bá gbòmìnira ọpọlọ náà tá a bá sọ pé a gbòmìnira ọpọlọ tọ́lọ́run gbalẹ̀ Yorùbá fún wa tá a bọ́ nínú oko ẹrú tá a kúrò ní Nàìjíríà tá a di Yorùbá nation báwo la ṣe fẹ́ ràn ṣé ọpọlọ tí ò pé yẹn náà la fẹ́ fi ràn ní ìlú wa ṣe ọpọlọ tí so no it's true now èèyàn lè fi foreign wisdom ràn ní ilẹ̀ bàbá ẹ̀ kó grow you can't that is why lẹ́ni tó yẹ pé àwọn genius wa they cannot function our genius cannot function we have a lot of genius we have inventors but wọn ò lè function because spiritually wọ́n ti wà enslaved a ní àwọn inventors gbogbo nǹkan tó ń invent láyé lẹ́ni àwọn èèyàn dúdú náà ló ṣì ń ṣe so kí ló wá dé táwa ńlé ò lè ṣe but why the reason is that mentally ó ti affect wa and that is way how to di pé ká deliver brain wa use the wisdom of your own ancestor gbogbo àwọn tó wà ní group wa ló máa sọ pé ha in fact ẹlòmíì tó bá join láàrin ọ̀sẹ̀ kan á wò pé a ní wow a ní so you just learn pé ẹ wo nǹkan táwọn Ọ̀rúnmìlà ti kọ́ wa ẹ wo nǹkan táwọn òòṣà ńlá kọ́ wa ẹ wo nǹkan táwọn baba ńlá wa kọ́ wa ẹ̀kọ́ títí wa that is your own knowledge and you cannot be proud of yourself téèyàn ò bá tap into ẹ̀kọ́ títí ẹ̀
ẹ̀kọ́ tí bàbá ńlá tiẹ̀ kọ́ ẹ òun ni o ní láti lò. Most of gbogbo àwọn bàbá pastor wa yẹn rọ́nà ń pa gbogbo wọn ní knowledge yẹn lábẹ́, but they will never let us know because wọ́n mọ̀ pé tí gbogbo wa bá mọ̀ a máa di òmìnira, we will be free, kò sí control mọ́. So àwa la máa gbára wa, so láti parí ọ̀rọ̀ mi, my conclusion, màá rọ̀ wá, ẹ jẹ́ kí gbogbo wa ká máa fi àdúrà ran bàbá Ìgbòho lọ́wọ́ níbi tán wà, kọ́lọ́run kó máa bá wa fi ààbò bò wọ́n. Mo ti sọ, mo kọrin yẹn lẹ́ẹ̀kan, mo ní gbogbo ala máa ń kọ pé mo mọ̀rọ̀ rẹ pa wọn ajogun gbàlà, wọn kò lè ṣàì kọjá láàrin wàhálà, wọn kò lè ṣàì kọjá gbogbo ala máa ń kọrin yẹn. So tó bá dẹ̀ gbà pé gbogbo àwọn ajogun ìgbàlà wọn ò lè má kọjá láàrin wàhálà, ó yẹ ká rí pé ara trial àti bàbá Ìgbòho òun lélẹ̀. Ọlọ́run ká dẹ̀ máa gbàdúrà pé kí Ọlọ́run kó fún wọn ní okun àti agbára láti borí, kí gbogbo wa náà kí a máa support wọn. Let's say encouraging word to him níbi tán bá wà lọ́hùn. Bí gbogbo wa ṣe ń support yẹn, ẹ jẹ́ kí gbogbo wa máa fún wọn ní support yẹn. Then ní ti Koiki, in my conclusion, ti Koiki la rí àmọ́ tẹni tó máa kàn lọ́la. That is why mo ṣe sọ pé ẹ jẹ́ ká máa wádìí ohun gbogbo ká tó di èyí tó ń ṣe òtítọ́ mú. You cannot just nail somebody kẹ́kọ̀ọ́ conclude pé ó ń ṣe yẹ̀yẹ́. Koiki ò mock Ìgbòho, he was crying, but ẹ mọ̀ pé ọkùnrin ni Koiki. The way tó ṣe máa ń sọ̀rọ̀, èyí náà máa ń wo. His own way of expression is different from mine, but he never mock Ìgbòho. And gbogbo ẹ̀yin tẹ́ ń ṣépè fún, ẹ lọ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, because at the end of the day, tẹ́ ń ṣépè fún yàn tí ò ṣẹ̀, tó try láti organize àwọn èèyàn padà pé báyìí ni ká ṣe, ẹ dẹ̀ expect pé kó dẹ̀ gbé wá sórí social media pé báyìí náà nǹkan báyìí là ń ṣe. You are trying to nail him and cursing him, bà orúkọ ẹ̀ jẹ́. Ọlọ́run dúró sẹ́yìn alábòsí o. So bí ní sọ́jú báyìí lọ ní àárọ̀ yìí o. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ wa o. Ọlọ́run a dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ wa. Ẹ bá wa share ètò yìí, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ kó ẹ bá wa share ẹ ṣé gan. Oòduà á gbè wá o, àwọn alálẹ̀ á gbè wá o, òmìnira wà yìí o. Ọlọ́run á jẹ́ kó tẹ́ wa lọ́wọ́ o. Ẹ má jẹ́ á lose hope o. Ẹ má jẹ́ kó frustrate wa o. A máa lọ lágbára Èdùmàrè. Ó dìgbà kan náà.